beautiful song from Sahid Oshupa. Yes, it happens to be TGIF. Thank God it's Friday. Yes, when we are talking about Friday, we talk about that day, the fifth day, talking about our work days. Yes, it is a day before the weekend. That's the day where we get to relax, to unwind, to spend time with our families. And of course, that's day where we get the time to recharge towards Monday. All right, it is a beautiful morning from the side, and we are sending our hollers to each and every person listening to us out there. Good morning, the good people of Ekitikete. Good morning, Nigeria. Good morning, world, or wherever you are listening to us right now. You are on to Ebina 102.3 FM. Yes, today and right about now we are onto the program, the table of 3 plus X. And of course, I'm not alone in the building this morning. I have with me my beauty and brains. Yes, beauty and brains combined. I have with me Funke Ogbara and Mulikat Abdullahi. A very good morning to you, and it's nice having you on board with me this morning. Good morning, Funke Ogbara. Ojúmọ́ Títílayọ̀ Williams ó ṣe gan ni. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó wà nílé àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá káàkiri orílẹ̀-èdè àti ìjọba ìbílẹ̀ ni tàbí ìjọba ìpínlẹ̀. Orúkọ tèmi náà ni Ọmọọba Adéfúnkẹ́ Ọ̀gbára. Ṣé bí ìkànnì Ẹ̀bìnlá 102.3 FM náà la wà lágbègbè Fìyìnfolú lópòpónà Làwọ̀ ibẹ̀ láti ń dára níbi tí àwa ọmọ alára àgbàyídá ti máa ń dára ìyẹn àwa omidan mẹ́ta yìí náà ni tàti máa fọ̀rọ̀ jomitoro lórí tábìlì ẹlẹ́nu mẹ́ta níbi tí àwa mẹ́ta yìí náà ti máa fi ọ̀rọ̀ jomitoro tẹ́yìn ara lé wa jẹ igi tó wà nù àmàrò wa tí oúnjẹ wa fi ń jiná tó kì í fi ní àsáwọ̀ náà ni 102.3 FM ibẹ̀ la ṣì wà orí ètò yín ètò wa tábìlì ẹlẹ́nu mẹ́ta la wà pẹ̀lú mi nílé agodo tí ò ń ṣèmi àti Títílayọ̀ nìkan ó ní Mulikatu Abdullahi. Yẹ́sò. Kí àwọn ará ilé. Mo ṣàríkojú yín tó ṣe ìṣe òjò tó ṣe ẹ̀rọ ẹ̀kọ́ ló jẹ́ kí gbogbo ẹ̀ tutù mímímí. Bẹ́ẹ̀ni. Ó kì í pé ẹ kú dédé àsìkò yìí ẹ káàárọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè mi Nàìjíríà yọ̀ọ̀rá o Èkìtì-kété o àsìkò òjò wẹ́líwẹ́lí lágbára Olódùmarè òjò ìdùnnú òjò ayọ̀ náà ní òkùnkùn jẹ́ fún gbogbo wa lágbára Ọlọ́run ọba etí wa ò ní gbọ́ bí ọwọ́ tẹ́ fi yí sí ẹbí ńlá àkàndò ní mọ́wọ́ náà o etí tẹ́ fi gbọ́ tábìlì ẹlẹ́ni mẹ́ta etí yín ò ní di láṣẹ tèdùmarè lágbára Ọlọ́run ọba o lágbára Ọlọ́run ọba etí yín ò ní di títí láéláé ní Ẹ̀bìnlá 102.3 FM ní tábìlì ẹlẹ́ni mẹ́ta ìgbìmọ̀ mẹ́ta lágbára Ọlọ́run ọba mo ti gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bí ìṣe wa àwọn nǹkan tó bá ti ń lọ káàkiri òun náà la ṣe wà lórí bíbá kété yín kó má bàa ṣe kíni kó má bàa di lágbára Ọlọ́run ọba etí wa a máa gbọ́ ìdùnnú etí wa ò ní gbọ́ bí o lágbára Elédùmarè orúkọ tèmi ni Mulikat Abdullahi ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Yes, well done, Mulikat. Yes, today it is very important we let our listeners out there know what is going on in the studio this morning. We have a special guest. Yes, in person of AOB. That is Adiola Babalola. A very good morning to you, sir. Good morning, ẹ káàárọ̀. Àkí gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà nílé tí wọ́n ń gbọ́ wa. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run á máa dájú lórí gbogbo wa. Amen. Ọwọ́ agbára Ọlọ́run á máa di ilé wa mú. Amen. Ilé wa ò dẹ̀ ní dàrú. Amen. Àwọn ọmọ náà tí à ń torí wọn ṣe làálàá yìí lórúkọ Jésù á kúkú jèrè wọn. Àmín Ọlọ́run. Ààbò Ọlọ́run á dẹ̀ dájú lórí wọn. Àmín Ọlọ́run. Mẹ ṣe gan ni èyí ni láti sọ fún ẹ̀yin tí ó wà nílé wípé àwa nìkan kọ́ la máa wà nílé agodo lónìí àgbé àlejò pàtàkì kan wọlé tí orúkọ wọn ń jẹ́ AOB ìyẹn alàgbà Adéọlá Babalọ́lá àwọn náà bá wa máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lẹ́ni tó dẹ̀ máa yànnàná àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí àmọ́ kó tó dín pàtẹ́ wá sọ àkòrí tá a gbé wá síwájú yín lẹ́ni ẹ jẹ́ ká dé ilé agodo lọ́hùn à ń bọ̀.
if we could remember vividly, yesterday we had a special guest in the house. That is Elder Ayo Arugundade. Shout out to him wherever he is. Yes, he has come out to urge parents to stop comparing children. Yes, he has come out to advise parents to avoid constant comparison and to stop forcing their children into choices against their will. And today we would like to move further, and that is why we have our in-house guest in the house, and in person of Adiola Babalola. Yes, talking about the program we have before us this morning, we will be talking about good parenting, and our case study would be a viral video sent online some months ago about a mother who reacted harshly to her child's request for an iPhone 14 Pro Max as a birthday gift. The child's demand led to a disturbing outcome, sparking a conversation between the right approach to parenting. Yes, on our show, we believe that parenting is a complex issue and there is no one size fits all solution. However, we want to explore some questions. We would have what would have been a more effective approach in this situation? You know, we told you about a mother who reacted harshly to her child's request. In fact, the mother so dealt with the child in a situation where if you see the body of that child, it went viral. Why? Because the child demanded for an iPhone for as a birthday gift. Now we want to know the right approach, you know, if such a situation arises, and that is why we have AOB with us this morning. How can parents balance discipline with empathy and understanding? We need to understand our children sometimes. So how can we balance these two together? How can we balance this together? Yes, I want Funke Okpara to explain all that we have said in English. Over to you. Ó ṣe gan ni Títílayọ̀ ó kú àtótónu látàárọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ gbọ́ fítìnfítìn tí Títílayọ̀ ti ń sọ látàárọ̀. Tẹ́ bá gbàgbé ẹ rí pé lórí ètò wa lánàá a gbé àlejò pàtàkì kan wá, ìyẹn alàgbà Ayọ̀ Arúgúndádé. Nígbà tá ń sọ̀rọ̀ nípa egbògi olóró bó ṣe ń ṣe ìjàmbá fún pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa. Wọ́n wá mẹ́nuba ọ̀rọ̀ kan lórí wípé kí òbí gan kan kọ́ ọmọ ní ẹ̀kọ́ tó yè kóró, àti bí àwọn òbí gan ṣe ń bẹ àwọn ọmọ wọn wò lóòrèkóòrè láti rí dájú wípé ìwà gidi, ìwà ọmọlúàbí làwọn ọmọ wọn ń wù. Ó ló mú ká wò wípé ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ tá a kàn lè sọ lórí eréfèé bẹ́ẹ̀ yẹn tá dẹ̀ máa gbàgbé ẹ̀ síbẹ̀. Àwa wò wípé òkè apá kìíní la ṣe lánàá, apá kejì la mú wá lè ní láti ṣe wà wò pé ẹ jẹ́ ká gbé àlejò pàtàkì wá tó máa lè wá yànnàná lórí bí a ṣe lè fún ọmọ gan ní ẹ̀kọ́ tó yè kóró, ìyẹn fún àwọn òbí, torí wípé kí ni ó jẹ́ nǹkan tí ó ta kókó. Kéèyàn ṣe òbí kó kọ́ ọmọ, kó tọ́ ọmọ, kọ́mọ náà tí wàá tún rẹ̀ ẹ̀kọ́, ó jẹ́ abala tó ṣe pàtàkì, tó ṣe kókó. Ó dẹ̀ tún wá ta kókó torí kò ń ṣe nǹkan tó ní olóyìnbó ń pè ní pé ó wà complex. Ó jẹ́ nǹkan tó ta kókó, ta ní ìsọ̀rí ìpele kan àbí èkejì. Wọ́n la ṣe wá pé ká gbé alàgbà Adéọlá Babalọ́lá wọlé láti wá bá wa yànnà náà ọ̀nà wo gan ló tọ́ tí àwọn òbí fi lè bá ọmọ wíjọ́. Ó ló mú ká lọ sínú ìtàn èyí tó ṣẹlẹ̀ bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tí ẹ bá gbàgbé èyí tó káàkiri tó jẹ́ àrùn ìrìn lórí ayélujára nípa arábìnrin kan, ìyá ọmọ kan tí ó bá ọmọ ẹ̀ wíjọ́ lọ́nà tó lágbára látàrí pé bóyá ọmọ mi fẹ́ ṣọjọ́ bí o, kí lọ mo fẹ́ fún ẹ̀bùn tọmọ wá béèrè fún iPhone yẹn, ìléwọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó wà wọ́n pé ọmọ ọdún mélòó ló sáré béèrè fún irú nǹkan tó lágbára tó báyìí tó yẹ kágbàlagbà máa lò, ló bá di ń pé jẹ́ kó ń bá wí, àmọ́ ọ̀nà tó gbà bá wí ló kù díẹ̀ káàtó. Láwọn wò wípé ọ̀nà wo gan ló ṣe pàtàkì láti bá ọmọ wí tó jẹ́ ọ̀nà tó tọ́, tọ́mọ gan tá fi lè gbọ́, tá lè yé yékéyéké. Láwọn wò pé ẹ jẹ́ ká gbé alàgbà wọlé kán bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà yìí tó tọ́ fún òbí láti rìn láì ṣe wípé wọ́n pa ọmọ lára. Múlíkàtù,
ó ṣeun Fúnkẹ́ àti Títílayọ̀ lẹ́ẹ̀kan sí àkó ojúmọ́ mo kẹ́yìn ara ilé kí la wá gbéyẹ̀wò ní àárọ̀ yìí lásìkò yìí òun náà ni bí àwọn ọmọ wa wọ́n ṣe jẹ́ pé wọ́n ń béèrè àwọn nǹkan tó lágbára ju ọjọ́ orí wọn lọ kí ọmọ fẹ́ ṣe ọjọ́ ìbí kó máa sọ pé ìyá mi tí ìyá wa máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ kí ni kí n fi ṣe surprise gẹ́gẹ́ bí olóyìnbó fún ẹ fún ọjọ́ ìbí kó sọ pé màámi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ èmi náà kì í ṣọmọdé mọ̀ èmi náà ti dàgbà mo mọ̀ kọ́ táwọn ẹgbẹ́ mi ń lò ń gbòòrò ẹ dákun ẹ bá mi ra ẹ̀rọ ìléwọ́ yẹn iPhone ìyá bá ní ọmọ ọdún mélòó ni ọ́ tó ti jẹ́ pé o ti ń béèrè iPhone bó láti bá dé tó ti béèrè iPhone wọn náà la ṣe wá gbé àlejò pàtàkì pé kán dákun gẹ́gẹ́ bí àgbàlagbà tó jẹ́ pé tọ̀ àwọn náà ti ní àwọn ọmọ lọ́lọ́kan òjọ̀kan nílé ìwé gíga tó ẹ dákun ọ̀nà wo la lè gbà gan-an ká lè máa fi bá ọmọ wí pé ṣé ọ̀nà tí ìyá òun gẹ́gẹ́ bí nǹkan ta rí ní fọ́nrán ṣé bó ṣe bá ọmọ òun wí látàrí pé wọ́n ń béèrè ẹ̀rọ ìléwọ́ yẹn iPhone pé ẹ dákun ẹ rà fún mi ọ̀nà tí ìyá wa fi bá wí ṣọ̀nà tó tọ́ ni àbí kò tọ́ àbí ọ̀nà wo gan-an làwọn òbí tá fi lè máa dẹ́kun àwọn nǹkan ńláńlá táwọn ọmọ wa ìsín tí ó tó ju ọjọ́ orí wọn lọ tí wọ́n lòun sí ọ̀nà wo láì lè gbé gbà bàbá wa ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sà. Well, let me use this opportunity to first and foremost appreciate God. Because in all things, we should learn to appreciate God. And we should not forget that the family that we are talking about, God gave it to us. Okay. And He did not just give it to us, He gave it to us for a reason. And what is the major reason? Because God knows that children will come forth from the home. Okay. And there is need for the parents to take care of those children. That is why we say good parenting. It is not an ordinary parenting, but good one. It has both sides. Yes, it has both sides. So that is why it is important, because most of this job rests scarcely on the parents. The job of taking care of our children. Fáǹfààní àwọn èèyàn wa tó wà nílé. Nǹkan tí a ń pè ní good parenting yìí, ìyẹn ni pé bí bójútó àwọn ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún wa. Mo ti sọ fún wa, mo ní ó ní ìdí pàtàkì tí Ọlọ́run ṣe yọ̀ǹda àwọn ọmọ wọ̀nyí fún wa ní láti ṣe kíni láti lè mójútó wọn. Ẹ pèntì scenario kan, ọmọ tí ó fẹ́ ṣe ọjọ́ ìbí tó ń béèrè fún iPhone. Ó ní í ṣe pẹ̀lú moral upbringing àti home training. Bíbélì sọ kinní kan, and I always love to read ìwé oníwàásù, that is Ecclesiastes in the Holy Bible. Bíbélì ní pé ó ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Ó tiẹ̀ tẹ̀síwájú, ó ní tọ́ ọmọ rẹ ní ọ̀nà tó máa rìn tó bá dàgbà tán kò ní kúrò nínú ẹ̀. Ẹ gbọ́, ọmọ tí a bá tọ́ láti kékeré, ilé tó o bá ti kọ́ yẹn ọmọ yẹn ló máa gbé ta, ọmọ ò ní gbélé wa ta. Òun ló fi ṣe pàtàkì fún àwa òbí láti rí iṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ wa, iṣẹ́ tí a dìídì. Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni ò tiẹ̀ ráyè tọ́mọ. Tọ́n bá ṣáà ti bímọ, wọ́n ti bìlíìfù pé wọ́n ti bímọ náà nìyẹn, ọmọ lè ṣe nǹkan tó bá wù. Mo gbọ́ news kan lánàá tán ní pé àwọn ọmọ kan ọmọ yunifásitì wọ́n ní mi ò mọ nǹkan tán náà ṣe tán jẹ́ pé wọ́n dẹ̀ dá wọn lẹ́jọ́ ọdún bíi mélòó kan, bóyá ọdún bíi mẹ́wàá. Wọ́n jí akẹgbẹ́ gbé ní bẹ́ẹ̀ ni níròyìn láàárọ̀ yìí. These are children in the university. Ẹ gbọ́ irú ọmọ wo nìyẹn. Ohun tó tún ṣe pàtàkì ni pé àwa òbí pàápàá a gbọ́dọ̀ ṣọ́ra
kí ni ìwà òbí gan Yes. òbí gan tí ọmọ ò bá wà rere lọ́wọ́ ẹ̀ how can you báwo ló ṣe máa bí ọmọ tí wàá ní kọ́ ọmọ lọ máa ra sìgá wá fún báwo ni wàá ṣe bí ọmọ gẹ́gẹ́ bí obìnrin tí wàá ṣoúnjẹ tán nílé ọkọ ẹ tí wàá ní kán lọ bẹ́ẹ̀ gbé fálè tá bá rí àwọn nǹkan wọ̀nyí á rí i pé àwọn nǹkan tó jẹ́ pé kò sí bó ṣe lè jẹun tá a bá ti ń ṣe nílé wa àwọn ọmọ ń wò wá torí ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. ilé la ti ń kẹ̀ṣọ́ ròde kì í dédé ṣẹlẹ̀ when you have a home tó bá ní ilé tí a lè sọ pé ilé ni eléyìí táwọn èèyàn máa fi ṣe kí ni táwọn máa fi gbàdúrà iṣẹ́ ti lọ níbẹ̀ sà òbí tí ò bá dẹ̀ ti ṣe tán láti ṣe iṣẹ́ yìí á bá lọ́jọ́ iwájú kò sí tá a ṣe tá a ní gbà bá a ṣe eré àbá bá a ṣe eré àbá gbogbo làálàá tá à ń ṣe a fẹ́ digbá a fẹ́ dàwó a fẹ́ dìkòkò bàbá ṣàṣùn mo fẹ́ kọ́lé ọdún iwájú mo fẹ́ kọ́lé ẹ̀yìn mo fẹ́ kọ́lé sí Ṣàgámù mo fẹ́ kọ́lé sí Ṣómólú gbogbo ẹ̀ pátápátá tá a bá ti ṣọ́ra tá a bá tó àwọn ọmọ torí pé àwọn ọmọ wọ̀nyí ló lè fi wá lọ́kàn balẹ̀ lọ́jọ́ iwájú ọjọ́ alẹ́ dẹ̀ ṣe pàtàkì fáwọn òbí mo máa ń sọ kinní kan yín pé àkókò kan ń bọ̀ tí ẹsẹ̀ méjì máa di mẹ́ta ẹ ní báwo ló ṣe rí tí ẹsẹ̀ méjì máa di mẹ́ta. ẹ mọ̀ kọ́sẹ̀ méjì ni Ọlọ́run fún wa ṣáwo bá mi. ẹsẹ̀ méjì yẹn gbà tó bá dàgbà tó wá bẹ̀rẹ̀ sí lo pàpà ó wá di mẹ́ta. o lè fò sókè o lè fò sísàlẹ̀ o ò ní lágbára àti ṣe àwọn nǹkan wọ̀nyí mọ́ tó o bá dẹ̀ ti lágbára yẹn nǹkan tó kù ni pé kọ́mọ ó ṣe kí ni kọ́mọ ó take over bẹ̀tẹ̀ ọmọ tá a bá kọ́ tá a bá tọ́ sọ́nà òun ló máa take over o otherwise irú àwọn òbí yẹn la máa rí nígbà tó bá dọjú alẹ́ tán tí wọ́n máa ti kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ méjì yẹn tá a máa tì nítorí pé nǹkan tó yẹ kán ṣe nígbà èwe wọn ò ṣe é ṣe. Okay, do you mean to say that now when we look at the lifestyle of our youth these days, they tend to crave for things that are very expensive, extravagant things. You know, even things that their parents don't even use, are not even capable of buying or getting. Talk about these youth that get involved in cyber crimes and stuff like that. We have them in the opposite sex, so that is the female gender, the girl child. They tend to ask for so many things, and in that process they become promiscuous. So now, do we say that this is as a result of bad parenting? So let's start from that. Why this gap? Why this sudden change? Talking about, we can't even compare generations before and now. So what can we say is has led to this expensive quest? It's quite unfortunate where we have found ourselves, particularly in Nigeria. The whole thing borders on leadership. Leadership. When it affects the leadership, the followership is in trouble. That is what we are seeing in the present Nigeria. Ó ṣe ní láàánú púpọ̀ ibi tí a bára wa pàápàá jùlọ lórílẹ̀-èdè yìí nítorí pé ẹ wo ìgbé ayé àwọn aṣáájú wa pàápàá. Èmi máa ń sọ kinní kan mo ní tí ilé ò bá ti dára tí ilé ò bá ti dùn bí ìgbẹ́ nílùú máa rí tí ilé bá ti ní problem ó máa affect ìlú tí ìlú bá ti níṣòro ó máa affect orílẹ̀-èdè torílẹ̀-èdè bá ti ní wàhálà ó máa affect gbogbo àgbáyé àti ilé ni gbogbo ẹ̀ ti wá. That is why we are talking about good parenting. Tí ọmọ bá ti dára ṣé bí ọmọ tó dára nílé ló máa jáde síta tí ọmọ ò bá ti dára kò sí bóyá fẹ́ ṣe. That is ọmọ yẹn sọ wípé iṣẹ́ yẹn gangan ọwọ́ àwa òbí ló wà. So you mean those young our youths now, riding exotic cars and everything. So you are trying to tell us it's from as a result of bad parenting. It's from the home. Okay, so how can you help us link? Ẹ wo àwa òbí gan. Ìgbọ́ mo sọ fún wa lẹ́ẹ̀kan mo ní kò sí ohun tí à ń ṣe
tí àwọn ọmọ wa ò kì í wò wá. Òbí tí ó ń ra mọ́tò lé mọ́tò bẹ́ẹ̀ tí ò lè sọ pé this is the source of his income. Ọmọ náà ń wò whether you like it or not á di ọjọ́ kan náà kí ló mú wọn dé di ìyàwó ọ̀sán gangan, kí ló mú wọn ṣe ìyàwó ọ̀sán gangan, kí ló mú wọn ṣe gbájú ọ̀sán gangan, kí ló mú wọn di pé wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ máa gbọ́ ọmọ ọlọ́mọ ṣòwò. Ó ti wà nú ẹ̀jẹ̀ nítorí ti rí àwọn kan tí wọ́n ti ń ṣe làwọn náà ń ṣe kí ni làwọn náà ń practice. But at the end of the day nígbà tí ìdí bá bàjẹ́ títa ló máa dà, tàwọn òbí náà ló máa dà. Oníbélì ṣe sọ pé ó ní kọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní sinmi. Bíbélì tiẹ̀ tẹ̀síwájú ó ní nǹkan kan dìsáyà ọmọdé. Kí ló dìsáyà ọmọdé? Wèrè ni. Ó ní wèrè wà láyà ọmọdé. Kò sí ọmọdé tí ò fẹ́ fi àwọn ìwà wọn yẹn hàn. Àwọn tó bí wọn ni wọn ò ní gbà. Wà á ti máa kọ́ wọn. Ẹgbà tí ẹja bá sì tó ká náà ń ká ẹja. Á dé sáà kan tó jẹ́ pé kò ní ṣe é ká mọ́. Ó ti dẹja gbígbẹ. Níbi tí ẹ wá bá ọ̀rọ̀ dé yẹn bàbá wa, níṣẹ́ ló jẹ́ wípé ẹ mọ̀ wọ́n ní tí a bá bẹ́ràn wí ká tún bẹ́ràn wí. Ẹ̀yin àgbà náà lẹ́dẹ̀ máa ń sọ wípé ẹ ti sọ ṣáájú náà nílé lèèyàn tí ń kẹ́ṣọ́ ròde. Àmọ́ gbogbo ilé ìta ń sọ yìí náà wọ́n ní bá a bá gúnyán sínú ewé tá a bá sebẹ̀ sínú èpo ẹ̀pà ẹni tó bá máa yó ló máa yó tó ṣe bí òwe iwájú ẹ̀yin àgbà. Bàbá mi ṣe ló jẹ́ wípé àwọn òbí mi náà tún wà ká ti apá ibòmíì ká tún fi wò ó. Kò sí bí òbí mi ṣe lè le tó fi ọwọ́ líle mọ́mọ tó bá ọmọ wíjọ́ tọmọ míì tí ẹ wà tó yẹ pé lóòrèkóòrè lòbí ń pé jókòó bá sọ̀rọ̀. Àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀ yìí náà ó máa ìpàpàwùwà ìpáǹlẹ̀ yìí náà ni pé ibo ni mo fẹ́ rìn sí bí mo ṣe fẹ́ ṣe tèmi ni. Ayé ìgbà tí yín ti lọ sáà tiwa làwa ń lò yìí. Irú ọmọ bẹ́ẹ̀ gan-an kí lọ́nà àbáyọ kí lẹ rò pé òbí lè ṣe àbí àmọ̀ràn tẹ́ fẹ́ fúnrú ọmọ bẹ́ẹ̀ gan tí àwọn náà fi ní jì sọ́fìn. Torí tá a bá gbàgbé yẹn àgbàlẹ̀ máa ń sọ wípé tọmọdé bá peku á dájẹ, tó bá pẹja á dájà, àmọ́ tó bá pa àrọ̀ gidigba á gbé wálé fún àwọn òbí ẹ̀. Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn òbí àti pé kí lọ́nà àbáyọ? Mi ò rò pé ó yẹ kó dìgbà tí ọmọ bá pa àrọ̀ gidigba ká dúró dìgbà tí ọmọ yẹn máa pa àrọ̀ gidigba. Àpẹẹrẹ kan là ń sọ ní ìtànà tó ṣẹlẹ̀ báyìí. Tí ọmọ yẹn ò ti parọ́ gidigba báyìí, orúkọ ọmọ yẹn báyìí, orúkọ bàbá yẹn àti ìyá yẹn níbo náà ti ń gbọ́ báyìí? Wọ́n á gbọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Tí ó yẹ ká dúró dìgbà yẹn. Ìdí nìyẹn àwa fúnra wa la nígbà fúnra àwọn ọmọ wọ̀nyẹn. Àwọn ọmọ wọ̀nyẹn fẹ́ ya tiwọn. Àwa la nígbà. So from day one tí a bá ti bímọ, you must have your set rules in that home. Àwọn òfin wà tó gbọ́dọ̀ gbé kalẹ̀. Ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìfẹ́ ta ní sọ́mọ. Kò sẹ́ni tó ń bọ ọmọ jẹ́ pẹ̀lú ìfẹ́. Ṣùgbọ́n ìfẹ́ yàtọ̀ sí ìbáwí. Tí ọmọ bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ o gbọ́dọ̀ báwí ìmídélé kó dẹ̀ jẹ́ kó mọ̀. Àwọn obìnrin particularly nítorí pé wọ́n ní ọmọ tó bá dáa ti bàbá ni. Ṣùgbọ́n nígbà tó bá ti kù díẹ̀ káàtó ti ìyá ni. Ṣé ẹ wá rí i pé iṣẹ́ yẹn pọ̀ púpọ̀ lọ́wọ́ obìnrin ju ọkùnrin lọ. So a gbọ́dọ̀ sa gbogbo ipá lábẹ́ bó ti wù kórí láti rí pé ọmọ yẹn dára. A máa ń gbọ́ àwọn ọmọbìnrin kan náà tí wọ́n ń ṣe ìyàwó pírẹsidẹ́ǹtì. A dẹ̀ ń rí àwọn ọkùnrin náà tí wọ́n ń di pírẹsidẹ́ǹtì. Kí ló máa jẹ́ fókọ̀sì irú àwọn ọmọ bẹ́ẹ̀? Àwọn nǹkan tá à ń láti máa fi ṣàpẹẹrẹ fáwọn ọmọ wọ̀nyí ni àwọn àpẹẹrẹ rere. Àwọn òbí pàápàá gan gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwọn ọmọ wọ̀nyí. Torí kò sí gbogbo nǹkan tá à ń ṣe táwọn ọmọ wọ̀nyí ò kì í wò. Wọ́n lè má lè sọ̀rọ̀ nílé, wọ́n lè má lè pariwo, but wọ́n ń wò wá. Kò dẹ̀ sí bóyá fẹ́ ṣe nǹkan tó ń wò lọ́wọ́ ẹ̀yẹn wọn á practice ẹ̀ lọ́jọ́ kan. Òun ló fi jẹ́ pé Yorùbá fi ń sọ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Nítorí náà a gbọ́dọ̀ ní ìwà rere lélẹ̀ tó máa jẹ́ àwòkọ́ṣe fún àwọn ọmọ wọ̀nyí. Ẹ ṣeun gan ni bàbá wa dáadáa kó àtúntònà látẹ̀kan. Ní báyìí ẹ jẹ́ kó yé wa pé ṣé mọ̀ bí ẹ̀rọ ìléwọ́ tá a rí nígbà tí ìyá tọmọ ti ń béèrè pé kan báyìí lòun fẹ́ fún ọjọ́ ìbí tó dẹ̀ ní iPhone
tí ìyá rẹ̀ dẹ̀ sọ pé ó ṣe jẹ́ iPhone òwò ọmọdé yìí ló fẹ́ wá gbà tí ìyá ẹ̀dẹ̀ wà báwí lọ́nà tó tọ́ tí ò yẹ ǹjẹ́ ṣé irú ìbáwí yẹn ṣó tọ́ àbí kò tọ́ àmọ́ kẹ́ tó dáhùn ìbéèrè wọn ẹ jẹ́ a ṣí ojú òpó lẹ̀ fún àǹfààní àwọn ará ilé tó yẹ pé àwọn náà ní ìbéèrè kan àbí ìkejì àbí ọ̀nà àbáyọ náà tó ń fẹ́ dá sí orí ètò yìí nọ́mbà tẹ̀lé pè wá sí náà ní 0810 232 2738 lẹ́ẹ̀kan sí 0810 232 2738. Bàbá wa à ń gbọ́ yín sà. ohun tí a fi ń kọ́ mu orí àtẹ ló wà ohun tí a fi ń kẹ́ ọmọ tá a fi ń kẹ́ ó lè lọ sọ́jà kó ra nǹkan tó bá wù ẹ́ fọmọ ṣùgbọ́n tó bá ti ń di pé ọmọ ló ń sọ pé tó ń dictate fún ẹ pé nǹkan báyìí lòun fẹ́ ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí oògùn ilé náà ló ti ń bẹ̀rẹ̀ àti kékeré ló ti ń bẹ̀rẹ̀ ìgbà tí ọmọ ó ṣe ìrẹsì ó ṣe ẹ̀wà sílẹ̀ ó wá gbé ìrẹsì fọmọ ọmọ yarí olóhùn ò jẹ ó ní ẹ̀wà dandan lòun fẹ́ jẹ ó gbọ́dọ̀ fún lẹ́wà yẹn ó gbọ́dọ̀ jókòó tí kó máa jẹ ìrẹsì yẹn lójú ẹ̀ báyìí nítorí ibi ẹ̀yẹn ló ti máa bẹ̀rẹ̀ tó bá dẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ yẹn wàhálà ń bọ̀ lẹ́nà ọmọ tó ń béèrè iPhone tiẹ̀ náà yẹ ibì kan ló ti bẹ̀rẹ̀ ó ti ń bọ̀ díẹ̀ tó ń pàmpà ẹ̀ tó ń fọwọ́ kẹ́ pé ó sì kéré kò sí ọmọkọ́mọ tó kéré o kò sí ọmọkọ́mọ tó kéré tó bá ti ń bá ọmọ wí tó bá wí lónìí tó bá wí lọ́la wàá rí pé nǹkan tó bá wí lónìí sí yẹn tó bá tẹnumọ́ lọ́la before you know it wàá rí pé ọmọ yẹn ò húrú ìwà yẹn bẹ́ẹ̀ tó bá sọ pé ọmọ kékeré ni kò tí ì gbọ́n nítorí ẹ̀ tó máa ń ṣe àwọn òbí ni pé a máa ń jẹ́ kí dichotomy kó wà láàárín ọmọkùnrin àti ọmọbìnrin tọmọbìnrin bá ti wà nílé báyìí ọmọkùnrin yẹn ó ti ní French leave nìyẹn kò sí nǹkan kan tó lè fọwọ́ ẹ̀ sí mọ́ obìnrin yẹn láfẹ̀ẹ́ máa sàṣàkú nínú ilé kò yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo iṣẹ́ tí obìnrin bá ti ń ṣe ni ọkùnrin gbọ́dọ̀ ṣe torí pé ọjọ́ iwájú tí à ń sọ yìí kò sẹ́ni tó mọ̀ bó ṣe rí kò dẹ̀ sí ẹni tí ó mọ ibi tí òun máa bá ara òun so òun ló ṣe gbọ́dọ̀ máa gbìyànjú bí obìnrin bá ti ń dáná nílé ọkùnrin náà gbọ́dọ̀ máa dáná bí obìnrin bá ti ń gbálẹ̀ ọkùnrin náà gbọ́dọ̀ máa gbálẹ̀ òun láti kọ́ ọmọ yẹn òun náà ṣe ní pé training in all areas you train the child so that àkókò kan ń bọ̀ tó jẹ́ pé o ò ní sí níbi tí àwọn ọmọ wọ̀nyẹn wà tó o bá dẹ̀ ti sí àpò lábẹ́ ìṣàkóso ẹ bẹ̀t ṣé ìgbà tó ọmọ yẹn bá pò lábẹ́ ìṣàkóso ẹ ṣé kò ní ba ojú ẹ jẹ́ níbi tó bá wà so àwọn nǹkan tá à ń láti kíyèsí ni kì í ṣe torí nǹkan míì torí ọjọ́ iwájú tiwa ni ẹ má gbàgbé Yorùbá sọ kinní kan wọ́n ní kì í ṣe títorí òkú tó kú la ṣe ń tọrùn òkú ṣe o torí ara wa ni ó ń sọ fún wa òkú tó kún sọ fún ẹ pé ó ń bọ̀ wá kàn ẹ́ mọ̀kànmọ̀kàn ló yẹ ń kàn ó ń bọ̀ wá kàn ẹ́ òun láti gbọ́dọ̀ ṣe kíni láti gbọ́dọ̀ kíyèsára ọmọ tí èèwò kọ́ tó wá ní kó máa lọ ilé ọkọ ẹ sọ fún mi tọ́wọ̀n bá kọ́ nílé ṣé wọn ò ní kọ́ nílé ọkọ ni kọ́ nílé ọkọ òun lèèyàn fi gbọ́dọ̀ wà very very careful ẹ ṣe. ẹ ṣe gan ni bàbá wa ẹ ṣe gan ni níṣe ló jẹ́ wípé ibi tá a bá dé yìí fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa àbí tẹ̀ṣẹ̀ yí rédíò yín sí ìkànnì ẹbí ńlá orí ètò yín ètò wa tábìlì ẹlẹ́nu mẹ́ta náà la ṣì wà níbi tá a ti ń fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní agbègbè àbí ní orílẹ̀-èdè wa táwọn mọ̀ pé kí ni nǹkan tó ń fà á àti kí ni ọ̀nà àbáyọ òun láwọn mú ká sọ̀rọ̀ lórí òbí kí ni ọ̀nà tí àwọn òbí fi ń tọ́ ọmọ tí ọmọ fi máa lè jẹ́ ọmọlúàbí tó fi máa wúlò fún rẹ̀ débi tó fi máa wúlò fún orílẹ̀-èdè orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè sílẹ̀ ní bóyá ẹ ní àmọ̀ràn ni àbẹ́ ní ìbéèrè tí ẹ fẹ́ bi àlejò pàtàkì wa òun náà ni 0810 232 2738 ẹ̀yẹ́ ká gba ìpè yìí tábìlì ẹlẹ́ni mẹ́ta. hello. ẹ káàárọ̀ mà. hello. à ń gbọ́ yẹn sọ̀rọ̀ sókè mà. okay. ó dà mà. yes ma. ẹ̀yin tẹ́ ń sọ láàárọ̀ yìí ó jẹ́ nǹkan pàtàkì gidi tá a fi ń gbé ilé ró tá a fi ń gbé ọmọ ró tá a fi ń gbé ẹbí ró
tá a fi ń gbé orílẹ̀-èdè ró lápapọ̀. Nípa gbígbé nǹkan ró yìí ó lágbára púpọ̀ torí pé ẹ̀kọ́ ilé ṣe pàtàkì. Ẹ̀kọ́ ilé ìkùn láti inú oyún ló ti ń bẹ̀rẹ̀ títí a fi bí ọmọ títí ọmọ á fi dàgbà á tún wọ ilé ìwé. Ohun tí ọmọ bá ti ń ṣe ní ilé òun ló máa bá lọ ilé ìwé. Ilé ìwé sì ni wípé á wá jókòó nínú kọ̀ríkúlọ̀mù ilé ìwé. Ní ayé àtijọ́ tá a wà ní school ní primary ohun tó kọ́kọ́ ń kọ́ wa ní bíkè náà pé gbà yẹn ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run bóyá mùsùlùmí yẹn ni o Islamic religious knowledge ni o wá kọ́kọ́ fi kọ́ ẹ láàárọ̀ á wú ara ẹ dáadáa gbogbo èyí tó bá ti wà nílé yẹn ètò gbé wà yẹn á gbà díẹ̀ kúrò náà ọmọ gbadélá nìkan báyìí náà kọ́ wọn. So láti ilé sí ilé ìwé sí àwùjọ gbogbo èèyàn ló ń bá yàn tọ́ ọmọ kọ́ ọmọ tó yàn kó tó yanjú gbogbo ojú ló ń tọ́mọ. So ẹ̀kọ́ ilé sí àwùjọ ó ṣe pàtàkì ó sì yẹ kí ká máa mú lọ́kùnkúndùn gbogbo bí ìgboro ṣe rí yìí bí àwọn ọmọ ṣe ń hùwà ó jẹ́ ìyàlẹ́nu púpọ̀ àwọn peer group náà wà ń bẹ̀ o ìtọ́ ọba ti kọ́ ọmọ ńlé tó bá ti dàpọ̀ mọ́ àwọn ẹgbẹ́ búburú wọ́n á fẹ́ ṣèǹjì ẹ̀ ṣùgbọ́n tó bá ti sọmọ tó strong in religious studies wípé ẹ̀kọ́ ilé àti tilé mọ́ ẹ̀kọ́ tó ń kọ́ nínú bóyá bíbélì àbí Quran ẹ̀rí pé kò ní gbà ní tó dà yẹn lá máa ṣe tó ká máa mú ẹ̀kọ́ ẹ̀ lọ́kùnkúndùn láti ilé ìwé. Ìgbà kan wà tó jẹ́ pé ìjọba gan-an ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan tàbí tó bá jẹ́ Muslim school wọ́n send láti máa kọ́ ọmọ ká mú ilé lọ́kùnkúndùn ẹ̀ ṣe o. Ẹ ṣé gan ni much. ẹ ṣé gan ni. Bàbá wa. Please, I want to ask because we are still on that story. What do you think should have been the right approach? Ìpè kan ti wọlé Okay, títí the láyọ̀. right approach. Hello. Let's pick this call. Hello, good morning. Hello, ẹ káàárọ̀. Ẹ ti wà lórí ètò ẹ káàárọ̀ o. Hello. Ojú òpó yẹn rí bákan. Hello. Hello. Ẹ káàárọ̀ sà o. Yes sir. Ẹ ṣeun gan ni. Àmín. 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 Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láàrin ó dá gidigidi. Ṣùgbọ́n ọmọ tí ìdàgbà ń bá wí tí ìyá sọ sí bàbá tó yẹ kọ́mọ náà dáhùn. Ẹ jọ kí ló máa jẹ̀yìn ọmọ yẹn? Tí bàbá ń bá wí tí ìyá ń kọ ní nǹkan tó burú. Tí bàbá ń lẹ́gbà tí ọmọ náà máa ń jẹgbà. Bẹ́ẹ̀ ni ká máa yẹ̀ sí ní bàbá. Kí ló máa jẹ̀yìn ọmọ yẹn? Ilé pé ọ̀rọ̀ náà la fi ń sọ níbi tí wọ́n tó wá di nǹkan ní ìpínlẹ̀ tó yẹ ìpínlẹ̀ ìparí ẹ̀ pátápátá. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun bàbá wa. Kì í ṣọ̀rọ̀ ìyá nìkan bó ṣe wà ní Líkì Ló wà ní Gbàǹjà. náà ló wà ní Gbàǹjà bó ṣe wà lọ́tún bẹ́ẹ̀ náà ló wà lósì. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ni wípé torí Bíbélì sọ kinní kan ó ní ọmọ tí a bá ti ń bá wí tó ń warùn kì á parun lójijì kí ó wá tiẹ̀ ṣe pé á parun lójijì nìkan ó tún fi nǹkan kan sí tó lágbára ẹ̀rù bẹ̀yẹn má bà mí gan ó ní á parun lójijì láìsí àtúnṣe ọ̀rọ̀ Ọlọ́run nǹkan tó lágbára ni. So nǹkan tó ṣe pàtàkì ni pé àti bàbá àti ìyá wọn gbọ́dọ̀ ní ìmọ̀ ìfìmọ̀ṣọ̀kan ìmọ̀ wọn gbọ́dọ̀ jọ Unity. there must be unity tí ò bá ti sí
ìfìmọ̀ṣọ̀kan láàrin àwọn méjèèjì wọ́n kàn ṣe ń tanra wọn jẹ ni. ẹnu tí wọn gan gbọ́dọ̀ kò. ẹnu wọn gbọ́dọ̀ kò Kọ́ tẹnu fi wọn lè ò bá rọ́mọ ti bá kò wí. wọn ò ní rọ́mọ bá wí. ẹ má dẹ̀ gbàgbé tí ẹnu wọn ò bá ti kò ọmọ mọ̀ o. If there is no cooperation between the two of you, the children know. a mọ̀ pé mo kúkú lẹ́ni tó wà lẹ́yìn mi. a ní mo ní backup mo lẹ́ni tó lè ràn tó máa gbìjà mi bí dàda ò lè jà ó lábúrò tó gbójú. ike ìyá mi wà ń bẹ̀ fún mi. àbí. mo ní ìrírí kan ó ti pẹ́ díẹ̀ báyìí láyé ìgbà tí àwọn ológun sì máa ń ṣàkóso orílẹ̀-èdè yìí ni. ìrírí yẹn ni pé ìgbà yẹn ok ẹ ṣe. Hello. ẹ káàárọ̀ sà. Good morning. ẹ ṣe gan ni sà. kí lorúkọ yín bọ́lẹ̀ tí ń pè wá. orúkọ mi ni ọmọ ajá máa jẹ̀bi láti Kogi. You're welcome, sir. mo fẹ́ ẹ̀yà dábì yẹn gangan ni mo fẹ́ dàrẹ́ sọ̀rọ̀ mi sí. ó dà sà ń gbọ́ yín. ayé àtijọ́ tó bá ti bí ọmọ ẹ wàá wo ọjọ́ ọ̀la ọmọ rẹ èyí ò sí mọ́. kí nǹkan tó bá bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la lórí ọmọ rẹ ìyá ti lọ àtọwádìí ẹ̀ kí la máa ṣe báwo lọmọ ẹ̀ ṣe máa dàgbà báwo lọmọ ẹ̀ ṣe máa lọ léèwé tó fẹ́ kọ́ṣẹ́ ni kó jẹ́ gbogbo ẹ̀mí ní àwọn òbí fojú tó láyé àtijọ́. tó bá fẹ́ ní ọkọ àti ìyàwó ìlú gbọdọ̀kọ́ ti fẹ́ wá ìlú gbọdọ̀ ìwọ ti fẹ́ wá kí ló ṣẹlẹ̀ nínú ìdílé wọn kí ló ṣe gbogbo ẹ̀ láyé àtijọ́. ṣùgbọ́n láyé ìsìn ní ìgbà tí ìjọba sọ wípé tọ́mọ bá ti pé 18 years ó lè dára ẹ̀ mú ọmọ 18 years ó lè dára ẹ̀ mú kí lọ́mọ 18 years fẹ́ tó fẹ́ ṣe. tẹ́ bá dé yunifásitì wa lẹ́yìn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ kúrò lẹ́nu ọmọ ìyá rẹ̀ ni ó lè wà ní 100 level. gbogbo wọn kókò ní yunifásitì wọ́n máa ní ẹ̀kọ́ ìwé ẹ̀kọ́ lẹ́kọ́ òsì. àwọn òbí náà ń tíráì ṣùgbọ́n tíráì ti wá láyé òde òní yàtọ̀ sí láyé àtijọ́. ìyá tó lọ sí ṣọ́ òru tó ń sọ fọ́mọ ẹ̀ pé jọ tí bá ń bọ̀ ní ìdájí kó sílẹ̀kùn fún mi o kò mọ́mọ́ lọ ṣọ́ òru rí. torí pásítọ̀ lèmi wọ́n wá kó fọ́tò gbogbo àwọn ọmọ wọn wá wá tò sínú ìka wọn wọ́n máa kó sókè ní ṣọ́ọ̀ṣì. ọmọ tó tó àdúrà àgbà ó wà nílé o wọn ní mú lọ. ìkẹtẹ tí màá fi ráńdẹ̀ ọ́fù ni pé bí àwọn ọmọ bá ti wọ yunifásitì wọ́n ti di góòdì tó jẹ́ wípé kò sí nǹkan tó gbọ́dọ̀ kàn wọ́n mọ́. báwo nìyá ọmọ ṣe ń béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ wípé kí ló fẹ́ lọ́jọ́ ìbí rẹ̀ ṣé ìyá àti ẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀. mo wọ 40 years ní ìṣe bẹ́ẹ̀ ti ṣe rí ní ìmọ̀ ọkọ tó ń jẹ́ bẹ́ẹ̀ ọmọ Àkúrẹ́ ni mí. mi ò mọ pé ìyá mi ò ṣe bẹ́ẹ̀ bèèrè bàbá mi ò ṣe bẹ́ẹ̀ bèèrè. ìgbà tí èmi ṣẹ̀ṣẹ̀ wá dàgbà tí mo di pásítọ̀ làwọn aláṣọ́ọ̀ṣì wá ṣe bẹ́ẹ̀ dè fún mi ní òde kọjá àyè mi iná ṣọ́ọ̀ṣì náà láti ń pàtẹ́wọ́ láti ń jọ́ that is it. but ní ìsìn àwọn òbí gangan àwọn agan ni wàhálà tí òbí kan bá ti lè rí jájẹ báyìí ọmọ ló máa download ẹ̀mí lórí. àjọyọ̀ ti dé ọmọ wa ṣe owó yẹn lò. tó bá wá ṣe owó yẹn lò tó owó yẹn bá ti wá tán tí ó ti ẹ̀kọ́ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹgbẹ́ má bínú o. nígbà tí mo gbà tí ọmọ yẹn ní church mo ní wá ní ọmọ mi aṣọ tó ń wọ ẹ̀kọ́ ló máa ń wọ̀ dédé ọ̀nìdàjì ẹ̀sìn wẹ́lẹ́jà rí ilé ìdáwọ̀ ní school sábà tó ń bọ̀ àtúwọ̀ jáàb àtúmúra tó tó kí wà ní ilé ìdáwọ̀ ní school. ìbòlù tí ń rówó rà á ó ní mọ́mì ló ń fún un lówó tó bá bá ń tẹ̀sí ẹ̀. ẹjọ́ máa ẹjọ́ sà nígbà tí mo máa wo àkáǹtì balance ọmọ yẹn 200 level mo rí 380,000 nínú àkáǹtì ẹ̀. ló ti rí. dọ́kítà ìdílé òbí mélòó ló ń yọ àṣẹ̀tì ọmọ rẹ̀ wò. ó ṣe ń wò ó. nígbà tèmi pé òbí rẹ̀ tí mo sọ fún òbí sọ wípé wẹ́ ó ní bóyá owó áńdà owó gbogbo ẹ̀ ní nígbà tó yá àwọn òbí yẹn sọ pé kó máa wá ṣọ́ọ̀ṣì mi mọ́. pàtàkì ni mo wá fẹ́ ṣe Olúwa ràn yín lọ́wọ́ lórúkọ Jésù. Thank you very ìwọ̀n much. tẹ́ bá lè sọ tẹ́ bá lè ṣe Ọlọ́run ìyanu àgbà ajẹ́kọ̀ọ́ lọ́pàá nítorí pé tí tọ́mọ̀ ẹ̀ bá ti yunifásitì èsì tó bá ti sùn sílé ó gbọ́dọ̀ fún gbogbo ojúṣu ó ti kan ló fún ọ bàbá ẹ̀ lọ́rùn pa nínú ilé ó gbọ́dọ̀ fi gbogbo ojúṣu mọ́
ó gbọ́dọ̀ jẹ́ kí ọmọ fi sí kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ wà wọ́n á ti lọ ṣèwé ní local government wọ́n ti ta mọ́tò Olúwa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Thank you very much. Bàbá yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn. bẹ́ẹ̀ni wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Èwo láti ẹ̀fẹ́ sọ ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé ọmọ tí ò bá ti lólùbáwí ó máa rà á ṣèdè. Torí náà a gbọ́dọ̀ gbìyànjú lábẹ́ bó ti wù kó rí ìbáwí ó ṣe pàtàkì nínú ilé.